Amen. Alhamdulillah, Rabbil Alameen, Ar-Rahman Ar-Rahim, Malik Yawmiddin, Iyaka Na'budu wa Iyaka Nasta'in, Ihdina Siratal Mustaqim, Siratal Ladina An'amta Alayhim, Ghayril Maghdubi Alayhim, Waladdallin. Amen. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. We go ask for it. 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 I'm not sure.
baba ajabi ba jo mo ma ki to ba pa ni wasi em mo ma to lo okay se ma ngbe le sapo apa se mo se ko sapo abi ma ba ah ma pa ja e de le le ni hello e ka o ko fun yo ah ah e alhamdulillah now now ki atobo si awon eto to ku e ko je ba entertain ara wa die ni won ba ti gba agboro ha awon baba wa alhaji sheikh abdekeki abdadi adeleke awon lo wa won le to ma se fun wa baba ti bi mu na o ko bi e wa ko na o ma se special prayer fun ale bi be ko baba oni te alaba ira mo ba e de ti o fi opportunity ki alhaji alhaji director Afeez Owo mi ti mo mi re pe ko re mi ore mi bawo ni ki e no ore mi owo sey ore mi ni o ti gbe o ti gbe o sele owo yi ehe o be ah o ti ye mi o ti lo sise ibo ko ni ba je fun yin lai lai olo to tin gba fun yin ko ni ba le mi o ahin eni ati awon yi ko ni da le lai illa billahi la haula wala quwwata illa billahi ari atomo na ko ni te ko de ri ti ko ni ya ko ni da ala de muhammad sallallahu alaihi wasallam ko ki omo baba wa ti bi we baba ti wa ni ara ha fe jo ri ba se obiri oni sumo ni kata di ma ya fe ni ori ba se ori buruko ni ke ti wa ni dinu odun tuntun ha iba mi wa do ni nko eni haja fetia bolo ni rele la gbaro olohun obo oro gbogbo mu lo ni kanjuku hari eni ma gbogbo oku lo ma oku hota wa bi ma mewa ipo pa me ji ya ke e jo ni e ya ro pa me ji wa tefa wo ko ye me ji sigo Bokale meji seju odini sopondu gumu ni o pa meji to ku lagbara Olorun wa Gbogbo osere oni tiata Poni de tori anti mi te awi Poni gbogbo ya dire ne mangasi ni lagbara Olorun wa Amo pori mi ja fun mi laye ti mo wa o Kile ba won du pe ayo dojo ale Ori mi ja fun mi laye ti mo wa o ile ba ndu ke ayo dojo ale Ati mi jara mbara ja ni aro so fara Haba ti ni e ma ya ilu di ni Ati mi sola gbogbo yi be duro ri mo lo sati mo pe mi ni mi so je mo bo je je le wi o ma sha kenu alare mo da na ko mo go lodo mi ni mi so je mo bo je je mo tu di le wi o ma sha ke a ti bi ko re de mo ri yi be duro ri jo ti ni mo ya mi lo di ni gbogbo ọdun fa o gbogbo imo ri nbẹ duro ri latori baba mi Abbey Lanre Afeez Owo director ẹni mo ni gbogbo ya ni rele ẹgbọn ga si ni lagbara Olorun ọba isẹyin oro nile ọgá mi ali fulani mo ni.